fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pé a kú déédéé àsìkò yìí, a sì kú òpin ọ̀sẹ̀, a kú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Ẹni tí ó jẹ́ ọjọ́ Sunday ọjọ́ ọ̀sẹ̀, èmi jẹ́ ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2024. Mo kí wa o, mo sì kí gbogbo Kristẹni káàkiri ayé wípé àdúrà tá a ṣe ní ṣọ́ọ̀ṣì lénìí, àdúrà náà gbà o lágbára Ọlọ́run. Mo kí mùsùlùmí náà o nípa kú òpin ọ̀sẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ lọ wo àgbéléwò tí a fẹ́ wò yìí. Gbogbo ọ̀dọ́ pátá tí wọ́n ń fẹnu kò wípé dandan o àfi kí Yorubanation wáyé. Gbogbo wa la pàdé ní ibi àpérò kan pẹ̀lú bàbá Banji Akintoye àtàwọn àgbààgbà míì. Wọ́n sọ ilẹ̀kùn lórí ọ̀rọ̀ Yorubanation. Báwo ni ọ̀dọ́ náà tún ṣe lè participate nínú ìjẹ́ kí Yorubanation wáyé? Àpérò yìí òun náà ni mo fẹ́ kí n mú wá sí ojú ìwòran yín. Káwo báwo ni Fúlàní ṣe kàgbákò, kí là á ṣe tá fi bọ́ lọ́wọ́ Fúlàní. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ bá mi kájọ lọ fi ojú tí Ọlọ́run fún wa, kájọ lọ fi wo àpérò tí gbogbo ọ̀dọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ ó nífẹ̀ẹ́ sí Yorubanation tí a jọ ṣe. Ó yá, ẹ jẹ́ àjọ lọ wò ó. A kí gbogbo wa nílé lóko lẹ́yìn òde, a kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Níbikíbi tí ẹ bá ti darapọ̀ tí ẹ ti ń gbọ́ ètò wa ní àṣálẹ́ yìí, aago tí a wà nínú UK 15 minutes to, I think so, 15 minutes to 7. Mo dẹ̀ rò pé bẹ́ẹ̀ náà ló ṣe rí ní ilẹ̀ Yorùbá. A kí ẹ̀yin ìyá wa, a kí ẹ̀yin bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò, àwa ọmọ yín olólùfẹ́ yín, àwa tá sọ wípé ikú wa ti di àjọkú, ààwẹ̀ wa ti di àjọgbà. Nígbàgbọ́ lórí ìrìn àjò yìí wípé ó di dandan tó bá ń kanlẹ̀ kan tó bá ìtì ṣí, tí èèyàn bá wà nínú ilé, ó di dandan kan ṣí tí ariwo yẹn tó bá pọ̀. Àwa tí a nígbàgbọ́ wípé Ọlọ́run Elédùmarè ó máa ṣí ilẹ̀kùn yìí fún wa, ó tiẹ̀ ti ṣí fún wa. Àwa là ń kí yín lọ́jọ́ títí òní wípé a kú àárọ̀, a kú ọ̀sán, a kú ọ̀sán, a kálẹ́, a kú ìyálẹ̀ta níbikíbi tí ẹ bá ń gbọ́ wa. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú àgbè wa kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Àwa tí a ń ṣe tinú tọkàn, tí a nígbàgbọ́ lórí ìrìn àjò yìí, tí a mọ̀ wípé ó ti di dandan, ọmọ aládé ni wá. Àwọn kan ló sọ wá di ẹrú. Ó dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run tó láyé tó lọ́run, láìpẹ́ láì jìnnà, pẹ̀lú ìlàkàkà, pẹ̀lú gbogbo òkè odò ìsàlẹ̀ ẹ̀gbẹ́ ọ̀tún tí àwọn bàbá wa, àwọn ìyá wa, àìsùn àìwo, ìnáwó ìnara ń ṣe mú wọn pé kò ní já sásán ní agbára Elédùmarè. Ọlọ́run á wọlá gbogbo àwọn youth tó ń dààmú kákàkiri orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ní ẹ̀tọ́ sí ọrọ̀ ajé yìí tí ò tẹ̀ wọ́n lọ́wọ́. Ọlọ́run á wọlá ìdààmú yìí, á gbà fún wa láìpẹ́ láì jìnnà. Ọlọ́run á tún wọlá gbogbo ìtàwọn ọ̀dọ́ náà tó ń ṣe lọ́tùn lósì. Ọlọ́run ò ní tì wá lójú, ó máa tì wá lẹ́yìn. A tún kí yín lẹ̀ ti pakú bójú ọjọ́ ṣe rí. Àrà ọ̀tọ̀ òun la tún wá fún wa lọ́jọ́ títí òní wípé kí ẹ wá fi nǹkan fìdílé, kẹ́ ẹ gbọ́ nǹkan tí àwọn bàbá wa, àwọn ìyá wa tán tún parapọ̀ tán mú wá fún wa lọ́jọ́ títí òní.
kó tó di wípé a tẹ̀síwájú láti máa sọ ohunkóhun gẹ́gẹ́ bí àwa ṣe mọrírì Elédùmarè tá mọrírì Ọlọ́run tó láyé tó lọ́run. A máa pè kan lára àwọn àlejò wa wípé kán fún wa ní àdúrà lóní ṣókí. Mo rí orúkọ kan bí báyìí ń sìn bóyá ìyá wa ni tàbí bàbá wa. Ẹ jẹ́ kí n pe Prince Adé. Prince Adé, ẹ fún wa ní short prayer ká tó wá pe bàbá wa kétò tó máa lọ lóní pẹrẹu. God bless you. Bàbá wa Prince Adé, tẹ́ bá wà ńbẹ̀. Ẹ fún wa ní Dr. Dadu mo wà bí iṣẹ́ báyìí mo lè prayer sọ. or anybody, any darí. Okay, ẹ ṣé gan ni. Ẹ bá gbọ́. Engineer, ẹ bá wa unmute wọn. Ilé o, jẹ́ mi ò ní gbé program, jẹ́ mi ò ní wọlé. Mo ti unmute wọn tẹ́lẹ̀, so. Jẹ́ mi ò ní wọlé. Okay, ta ni bàbá wà tẹ́lẹ̀? Prince Adé, ẹ bá wa accept kẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n fún wọn ládùúrà, ẹ jẹ́ ká fún wọn ládùúrà. Okay. Bísí láì mí ọṣẹ ṣáájú ẹbí sínú ara mọ́ni rahim. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. A dúpẹ́ lórí ọ̀dọ̀ Ọlọ́run wípé ó tún jẹ́ kí ojú gbogbo àkókò síbí lénìí tí a rí àsúrépè aburú. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A fi àsìkò yìí kí gbogbo àwọn mùsùlùmí wípé wọ́n kú ìtúnu ààwẹ̀, ẹ̀mí wa ṣe púpọ̀ láyé. A dẹ̀ fi àsìkò yìí náà kí àwọn kìrìsìtẹ́nì wa náà wípé ti lẹ́ǹtì tó lọ Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ìwòyí ẹ̀mí ìlú wa ló ti máa bá wa lágbára Ọlọ́run. A dúpẹ́ wípé gbogbo wa wípé a wà nínú ìrẹ́pọ̀. A dúpẹ́ wípé gbogbo wa wípé a wà nínú ìfọ̀kànbalẹ̀. A dúpẹ́ pé à ń jẹ, à ń mu, à ń rí ná, à ń rí lò. A dúpẹ́ pé a jí, arọ́wọ́ gbé, arẹ́sẹ̀ gbé. Ẹni agbára ti Ọlọ́run ojú òní. Kú ilé àrùn. I thought I was never one. Gbogbo gbà lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa Olúgbẹ̀dù Wàká. Àwọn máa ń wà káàkiri everywhere ni. Àwọn ló wá jẹ́ olórí. Ẹ̀kọ́ Yorùbá o. Bless you, sir. Thank you. Mo kí gbogbo ẹ̀yin ọmọ mi káàkiri. Jákèjádò gbogbo ayé o. Àti àwọn tá a wà nílé ní ilẹ̀ Oòduà títí dé Benin Republic. Ilẹ̀ Oòduà nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ó máa ń rò pé ó yàtọ̀. Àwọn òyìnbó ló fàlà sí ilẹ̀ táwa náà dẹ̀ ó bẹ́ẹ̀ o. Ilẹ̀ Oòduà nìyẹn o. Mo kí yín. Mo kí ẹ̀yin tẹ́ ẹ wà káàkiri jákèjádò ayé yìí ní gbogbo countries of the world. Mo kí yín pátápátá. Ẹ kú iṣẹ́ yìí o. Ẹ kú iṣẹ́ àìsùn àìwo nídìí ọ̀rọ̀ iṣẹ́ àti gbara wa sílẹ̀ kúrò ní Nàìjíríà yìí. We are going to separate from Nigeria and we are going to separate very soon from Nigeria. Ọlọ́run á ṣe fún wa bẹ́ẹ̀ because inú mímọ́ àti òótọ́ la fi ń béèrè. Àwa ò béèrè torí pé I hate any nation kankan. Àwa Yorùbá ò hate anybody o. Ní àárọ̀ yìí, àwọn ọmọ tí ó wà lọ́dọ̀ mi bíi ní bàbá bọ́dẹ̀ jáde lọ, mo ní mi ò jáde lọ bí kankan. There is a Hausa family, Hausa not Fulani. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wa láàmú yàtọ̀ láàrin Hausa àti Fulani. Láíláí làwọn Hausa ti wà láàrin wa táwa náà wà láàrin. But àwọn Fulani ló new, they are new to the scene and they are a dangerous breed. Àwọn ló ń da yérú, àwọn ló ń pààyàn, ló ń gba ìlú onílùú, àwọn ló ń change orúkọ ìlú onílùú sórúkọ Fulani tiwọn. Àwọn Hausa ò kì í ṣe rẹ̀ o.
So not far from me here, I have noticed in the past few days where there is a Hausa family that has moved in, that's living there. When the Lawan Keke, Wamura Monjadi, Lawamani, Bonmon Lomofe, Kia, family to what they be. Wa wọ náà gbàbẹ lọ wá kí wọn mo fún àwọn ọmọ wọn lówó ọdún gbogbo wọn yọ mọ mi mo dé kúrò gbẹ. That's the Yoruba way. Our hate any group. We don't hate anybody. We are afraid of the Fulani, not afraid in the sense of fearing them. We are afraid that we are dealing with subhuman beings when we confront the Fulani. That's the only problem. And we must separate ourselves from them as quickly as possible. Or Nigeria is not negotiable. They have destroyed the economy of the country. They have destroyed the security of the land. Àwọn òyìnbó máa gbé wọn sínú lérí wa ní independence because wọ́n fẹ́ máa rí nǹkan tí wọ́n náà máa rí jẹ ní ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n dẹ̀ rí jẹ ṣùgbọ́n ká fi wọ́n sílẹ̀ kan máa jẹ́ káwa lọ ká lọ ṣètò tiwa kó dáa. That's the reason why we want our country. We are not poor people. The Yoruba people have never been poor people. Recording in progress. Today we are a poor people. Our men and women are begging in the thousands in the streets. That's not the Yoruba way. Many families will live on. That is not the Yoruba way. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa tó ń ṣoko wọn láyà láti lọ sóko mọ́. That too is not the Yoruba way. Láíláí làwa àwa tí ń ṣoko pé àájí ní ìdájí wọn á ní àkùkọ kínní àjí láàárọ̀ kùtù pé a fẹ́ lọ tètè ṣiṣẹ́ lóko kílẹ̀ tó mọ́ kóòrùn tó dé. Àwa Yorùbá nìyẹn. We became the richest people on the African continent. The only people with large towns and cities on the African continent. Kóyìnbó tó dé, hundreds of years before white man came. So, kì í ṣe akúṣẹ̀. Nàìjíríà ti sọ wá dàkúṣẹ̀. Kì í ṣe ẹni tí ò kì í ṣeṣẹ́. Nàìjíríà ti sọ wá dẹni tó ń sá fún iṣẹ́. Kì í ṣe ẹni tí ìyàn famine, shortage of food ń bájà. But shortage of food has become our lot now because we no longer produce the food anymore. We can no longer produce it because the Fulani have driven us from the land, from the farm. So, ìdí ẹ̀ nìyẹn nígbà tí ẹ̀yin ọmọ pè mí lénìí àbí lánàá pé ẹ máa ṣe press conference lénìí inú mi dùn gan-an ni because ẹ̀yin gan-an ni the heart of this struggle. Your father, I am very proud that I'm your father and that you are my children. I am very proud of you. What the Buhari administration and his Fulani cohorts meant for the Yoruba nation, Ogaganyo. The Yoruba nation is the most desirable part of Nigeria. So they were going to subdue the Yoruba nation first and foremost, and then the Middle Belt, and then the East. Thank you, Enyamawa. It is not going to happen. Got to America, Father, see, after 25 years, I left Nigeria. I thought I was never going to come back to Nigeria. But in that, I buruku to shele. I want to summon me. I want to one heavy Pelu me. One proposal, Baba. I need the Latin, but even then, in fact, much the leadership will lead the struggle for liberation. But
You had your plans. You had your purposes. And suddenly you jumped it at me. You didn't even tell me you were doing anything. Suddenly jumped it at me and said, Baba, you must come and lead us. I said, what do you mean, lead you? Nebulous concept, what's leader of Yoruba? Until you had the courage and the clarity, that is of faith, we say, Baba, I'm nípa Yoruba nation, I'm nípa history Nigeria, I'm nípa history to Yoruba, to take our nation out of Nigeria. That's what we want you for. We don't want you to come and be leader of Yoruba or anything. That's not it. Because you are telling us, you don't know what a leader of Yoruba means. The important thing is that what we want is we want to get our country. We are suffering too much. Why? School, a man saw story, woman saw all the time. In my last paper in honors history class, University College in Ibadan. Mọ́tò tí àwọn employers mi wá fi gbé mi ó dúró síwájú ìta ó dúró síwájú trench ó dúró ti dé láàárọ̀ kùtù mo ti kẹ́rù mi sínú ẹ̀ kí n kàn dé wá lọ ṣe paper mi the last paper and then on our way by the evening I was where I was employed ó ti gbé mi délé mo ti di ọ̀gá mo ti di oníṣẹ́ nìyẹn kò sí pé mo ṣe wá wáṣẹ́ káàkiri and kì í ṣe mí nìkan every one of us gbà yẹn. Now àwọn ọmọ wa jáde yunifásitì wọn a máa rìn káàkiri gbó ọdún kan ọdún méjì ọdún mẹ́ta ọdún mẹ́rin ọdún márùn ọdún mẹ́fà ọdún mẹ́wàá in some cases wọn à ní ríṣẹ́ ṣe ẹ wàá bẹ̀rẹ̀ sí í fọ́n káàkiri ayé like the Israelis of the time of the destruction of Jerusalem by the Romans ẹ wá dẹni tí ìlú tí ẹ ò lè gbà mọ́ your own country now spitting you out. Many of you, when you are too desperate to wait, along the Sahara Desert, you got to see Mediterranean Sea, you got to see Europe, and many of you have been dying on the road, in the Mediterranean Sea or in the Sahara Desert. Listen, there is no way we can continue that. There's no way we are going to continue. We are going to take our nation out of Nigeria. We need it. But that's your commandment, my young sons and daughters. I am very proud that you have the strength of character, the courage to stand and say, no, Achema, I'm a country wajade kúrò nílẹ̀ ilẹ̀ ikú ilẹ̀ àrùn yìí. Nigeria ti di ilẹ̀ ikú ilẹ̀ àrùn. We are going to take our people out of this land. Thank you. Thank you for standing up. Thank you for standing up. Thank you for standing up for your people. And I want to say that I particularly appreciate you for the courage that you are showing. And so it's good that today you have arranged a special press conference. You discussed truth with me, and I approve it. I approve of it very much. It is time for you to tell your parents at home, especially I want to political influence. I want to kakiri and why restructuring in Nigeria kakiri. Reform of the constitution of Nigeria, influence a lot of our politicians, Fulani, it is time you speak to them clearly, without fear. Tell them the truth, that they are leading our Yoruba nation into slavery. They are leading our nation into slavery.
They are destroying the future of their own children and grandchildren. And tell them you will no longer stand it anymore from them. Gbogbo kan máa káàkiri pé àwọn fẹ́ ṣe restructuring àwọn máa ṣe pàdé orí burúkú tí ò ní di káàkiri restructuring táwọn Fúlàní á máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Pé máa dá wọn lóhùn restructuring kí ni tá a bá ti fún wọn lówó díẹ̀ wọ́n á dákẹ́. That's what the Fulani say about your parents at home. It is time to tell them the truth, that that's what the Fulani are saying about them. Lọ́sàn-án yìí, à ń sọ̀rọ̀. Èmi àti àwọn ọmọ bíi méjì mẹ́ta kan ń sọ̀rọ̀. Ìkan ní bàbá ò, mo ní hàn. But you've never really been a physically strong person. I've been healthy enough, but not the vigorous type. But now you seem a little more vigorous than before. And my answer is, that's how God works. Our God is a wonderful God. When he wants to accomplish a thing, he provides. He provides for the means of the accomplishment. God is making me stronger and stronger so I can stand by you more and more steadfastly. So, Modupe. Ó dàbí pé nẹ́tíwọ̀kì láti ọ̀dọ̀ bàbá wa ni. Bọ́dà ipọ́n ti sọ̀rọ̀ yẹn. Bàbá Arólé 1010. Ṣé ẹ wà ń bẹ̀ bọ́dà mi? Arólé bàbá. Recording stopped. Síbẹ̀ ẹ jẹ́ kí n pe àwọn bàbá wa kí àwọn náà bá wa Ọ̀túnba Adémọ́lá láti YSDM. Ẹ bá wa gbóhùn sókè sí sà. Ẹ ṣé mo dúpẹ́ olóòtú ọ̀kadàrí mo kí ní ẹlẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa. Recording in progress. Mo kí gbogbo lé fún ìpàdé Yorubanation Youth Conference tí conference náà ṣe. Ó ṣe pàtàkì, ó ṣe kókó, and this is a good initiative tí take upon láti fi lè mọ gbogbo ìwúlò wa lórí ìpolongo wa àti fún ìjàgbara wa fún orílẹ̀-èdè Yorùbá wa tí àgbìmọ̀ padà nígbàgbọ́ pé ó ti ṣeé ṣe ní agbára lọ. Mo kí gbogbo wa, mo kí gbogbo mídíà tí wọ́n wà represented ní bíbá ilé, both home and diaspora in everywhere. Wípé a fi iṣẹ́ takuntakun pẹ̀lú àwọn journalist wa náà ní gbogbo tí gbéṣẹ̀ tí gbogbo wa ní ọlọ́pàá ọ̀kan fún ìlọsíwájú àti fún ìfihàn gbogbo nǹkan tí a fẹ́ fún orílẹ̀-èdè wa tuntun náà tí a bẹ̀ ní ìgbàgbọ́ pé ó ti di dandan pẹ̀lú wa ṣe fún wa. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ bàbá wa, the Yoruba youth leader in diaspora, fún gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe bàbá wa lókè wa àti even comrade mayor. I know you've been working so tirelessly in every way láti fi jẹ́ pé àwọn ènìyàn wa, especially àwọn youth wa nílé, fún iṣẹ́ takuntakun pé kí gbogbo wa ká jí, kí everybody jí. Dọ́nà àdìgbò tí a kò máa fold hand, a kò máa wọ. We have to be very proactive láti fi lè mọ àwọn ọ̀nà ká máa gbà fún ṣe yege fún nǹkan tí a gbé dání, wípé fún pé Yorùbá fẹ́, wípé àgbọ̀. Gẹ́gẹ́ bí bàbá wa ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, mo kí wọn lẹ́yìn náà ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní ọ̀dọ̀ wa Yorùbá leader wa, national leader wa, tí mo fi tọ̀wọ̀ pé Banji Akintoye. Gbogbo wa la mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé éèjì wọn ní éèjì kan wà yìí fún dẹ̀tí wà more very active, vigorous, bó ṣe patient, bó ṣe sọ ṣe gbogbo yẹn.
Ọlọ́run ló ń fún yàn ní ìgbà táwọn èèyàn bá fìpó ti tán ìgbà yẹn Ọlọ́run ti máa gbé ọ̀nà ìyanu ọ̀nà àrà ó ti máa fi lo ẹni tó fẹ́ lò ní ọ̀nà. I always call him the oracle of Akin in everything. Ọgbọ́n ìmọ̀ òye tí wọ́n fi ń gbé wa tí wọ́n fi ń lead wa tó fi ń ṣe pé kínní àníwá wọn ti Ọlọ́run àti máa fún wọn ní agbára àti àlàlera fún gbogbo nǹkan tó bá ń fẹ́ tó ń fún wa ní tó ń pass over fún wa báyìí because every day tá bá gbọ́rọ̀ wọn we get refreshed and wọ́n dẹ̀ kì í sọ wájú fún gbogbo ọ̀nà tó jẹ́ pé ìgbésẹ̀ àtẹnudá lè gbà fún pé àwọn náà kọ Ọlọ́run ló ń lò wọ́n fún gbogbo ọ̀nà tá a gbà. Yorùbá youth diaspora and at home at everywhere àmọ́ iṣẹ́ pàtàkì tí gbogbo wa ń ṣe tẹ́ ń ṣe lọ́rọ̀ kan gẹ́gẹ́ bí chairman ṣe sọ the youth is the heart and of this struggle. Pé kí a ṣe gbogbo ipa tí a lè ṣe gẹ́gẹ́ bí a ṣe mọ̀ even àwọn táwa ní diaspora ní pé kínní youth is the strength and the power of any nation and the future of any nation. So but fún gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti lẹ̀ wá àwọn ẹ̀tàn irọ́ tí àwọn olóṣèlú ti ń gbé fún wa it's all past pé àdìgbàtà yìí ti wà kékeré wọ́n ti ń sọ fún wa pé youth is the leader of tomorrow 20, 30, 40 ti gbà yẹn láti 80, 70 yẹn àwọn náà yìí tún wà ní political power tó wà ní House of Assembly Senate gbogbo ẹ̀ tó yìí tún pa kékeré so wọ́n ti fa a lot of things sẹ́yìn tí gbogbo wa dẹ̀ mọ̀ wípé irọ́ náà ń pa and adẹ̀ ti gbọ́n everybody ti gbọ́n sìn so we have to do the needful regarding taking charge láti fi lè mọ̀ wípé a fẹ́ ilẹ̀ tiwa because àwa Yorùbá gẹ́gẹ́ bí a ṣe mọ̀ kì í ṣèyàn tó jẹ́ pé oníyẹpẹrẹ àbí bóyá pé kìíní akàwé akọgbọ́n àjẹká gbogbo ọ̀rọ̀ dẹ̀ fún wa nílà because the way the structure of Nigeria bó ṣe program ẹ̀ tó yẹ pé a kind of contraption tó yẹ pé wọ́n ti kó gbogbo ẹ̀ papọ̀ tó yẹ pé àwa tá à ní the same anything in hand so not the same value, not culture, not morals, not even just name it. Yàtọ̀ sí èdè Gẹ̀ẹ́sì tó ń fi ṣe wa láàrin tó fi pa wá pọ̀ pé tó bá ní ká dúró ká jọ sọ̀rọ̀ tí gbogbo wa wá ká máa oníkálùkù máa sọ èdè ẹ̀ oníkálùkù ò ní gbọ́ra wọn and that is the plan and that's the agenda of the colonial subject wọ́n fi mean. tó wọ́n fún kò dẹ́ ṣe ṣáwọn dájú wa sọ̀rọ̀ lọ ni. I mean, I mean, maybe a network, maybe a connection, I don't know. Ó dà pé network yẹn ni ó dà pé network ni. So gẹ́gẹ́ bí ṣe sọ̀rọ̀ it's high time and Ọlọ́run dẹ̀ ṣe àwọn youth wa ní àwọn tí Ọlọ́run ń lò ní gbogbo ọ̀nà fún pé gbogbo distraction and kìíní tó ń ṣẹlẹ̀ nínú ìlú tó ń jọ kó wa papọ̀ mọ́ in that contact. So it's the end of it now. So and youth as they are waking up, taking charge, taking the position with a different program. Tí a tún ní tí wọ́n gbé jáde láti fi enlighten, educate our youth who are more in that direction. So we are making sure that we are all equipped with all aspects, especially our project Yorubanation youth coordinators and the leader and everybody can create in terms of this abalameta to work in agriculture, technology, and also in training in terms of computer and everything. It's something that's very, very valuable that we even had more
to the knowledge and for everything that man need ní àìpẹ́ tí everything tó bá ṣe fẹ́ tó tẹ̀ wá lọ́wọ́. So it's very important. And inú mi dẹ̀ dùn gbogbo àwọn initiative yìí tẹ́ pé kí wọ́n rí àwọn youth wa kan take advantage of it and láti fi lè jẹ́ pé kí nǹkan tó fi lè wà well prepared and well balanced because à ń gbé gbogbo àwọn ìgbésẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan fún pé tó bá di pé kíní báyìí àti mọ̀ pé ibi báyìí là ń lọ ibi báyìí là ń lọ and as part of it náà ni àwọn new structure ta ní under the new WAHED here which is the Yoruba self-determination movement àjọ ìjàngbara fún Yorùbá fúnlẹ̀ Yorùbá wa tí a ní and lọ́lọ́kan ọ̀jọ̀kan gbogbo nǹkan tí ó ń come up as it is tí everything dẹ̀ ń lọ ní bí a ṣe fẹ́ tọ́lọ́run dẹ̀ ń gbà fún wa so mi ní fẹ́ so much in that aspect but mo fẹ́ ká nígbàgbọ́ wípé gbogbo iṣẹ́ tá à ń ṣe gbogbo ẹ̀ ní Ọlọ́run gbà fún wa ló dẹ̀ ń lọ sí pé tí gbogbo ẹ̀ máa fi ṣe pé a ní ọ̀nà àbáyọ fún nǹkan tá a fẹ́ ṣe lẹ́ẹ̀kan tí mo dúpẹ́ àwọn youth wa gbogbo wa ẹ má yẹ ká sùn ẹ má yẹ ká ṣe pé kìíní àánú rí nǹkan tó ń ṣe African country. I read the youth that has been the new president fún Senegal nítorí pé they take the bull by horn láti fi lè ṣe pé next year nǹkan tá a fẹ́ nì but nítorí pé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní ìlú tí a wà tó ti wà kù come together àwọn èèyàn ti manipulate a lot of things divide and rule and everything like that these are the areas that ní láti jẹ́ káwọn èèyàn wà ká enlighten wọn mọ́ in that aspect wípé tí bó bá ṣe lè ju ni pé ká ṣera wa ní ọyọ kan àti òṣìṣẹ́ ọwọ́ tó máa fi lè jẹ́ ká tètè kúrò ní ibi ìfàsẹ́yìn tí a wà yìí so ẹ ṣé gan mo kí gbogbo wa and ojú agbé wa Ọlọ́run á fún wa ṣe olóòtú ẹ ṣe tí ẹ fún mi ní àǹfààní àti gbogbo àwa tá arrange ta contribute to press conference especially nílé nítorí gbogbo tá à ń ṣe nítorí ilé ni ilé ni àbọ̀ sínú oko ilé ni títà fi ń ṣe gbogbo ẹ̀ mo dẹ̀ kí gbogbo àwọn mídíà wa nílé fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe tí wọ́n dẹ̀ tí wọ́n dẹ̀ sùn tí wọ́n ro láti make sure pé tẹ́kẹ́ gbogbo wa gbọ́dọ̀ jì ká dẹ̀ ṣe ẹ̀tọ́ nǹkan tó yẹ ká ṣe ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ wa Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa ẹ ṣé olóòtú máa dúró bẹ́ẹ̀. gan ni God bless you sir àmọ́ lóore o àmọ́ lóore a máa rí yín pẹ́pẹ́pẹ́ lásìkò títí yín ìtàn rere ìtàn dùnnú ló máa jẹ́ kò ní jẹ́ tàn àbúrú lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀yin náà máa kó wa délẹ̀ lérí lágbára lọ́wọ́ Ọlọ́run God bless you sir we love you sir. Now bàbá mi Yagboyaju ẹ bá mi on mute bàbá 1010 ó fẹ́ wọlé lẹ́ẹ̀kan ó ní ọ̀n tètè ṣí ẹ̀rọ òun sílẹ̀ ni ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣí ẹnu ẹ̀rọ 1010 sílẹ̀ 1010 mo ń rí àròlé 1010 bẹ́ẹ̀ o ẹ bá wa ok ó yẹ kémi kan ṣe ok ẹ ṣeun ìyá mi Dr. Sabi olórí wa nínú Yorùbá World Media ẹ pẹ́ fún wa mà mo fẹ́ fi àkókò yìí náà mo fẹ́ fi kí bàbá wa dádì wa bàbá wa alànà wa olórí wa káǹfàtà nílé àti lókè òkun bàbá wa Professor Banji Akintoye mo kí yín bàbá ọjọ́ yín adalẹ́ ìyàn mọ́ páwó ìyàn mẹ́rìkì jòbì èèyàn ayùn lẹ́rùn líkété ògbẹ́ o lágbára Elédùmarè ìyàn pẹ́kù àwòbá mi lágbára Elédùmarè ìṣeré o bẹ́ẹ̀ náà ni mo wá fi àkókò yìí mo fi kí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà mo wá ti ara wọn mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tí ẹ wà ní orí ìkànnì yìí lónìí àti ẹ̀yin brọ́dà mi àtẹ̀yin sísítà mi torí èmi náà ni mo kéré jù láàrin yín èmi ọmọ yín náà ni àrólé bàbá 1010 Olúmọ Ọbalọ́lá JP mo kí gbogbo wa mo wá kí bàbá wa tí wọ́n ṣe sọ̀rọ̀ nísìnyìí ìyẹn bàbá wa Ọ̀túnba Adémọ́lá láti YSDM bàbá mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé gan ni inú mi dùn ayọ̀ mi kún fún gbogbo àwọn ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu yín lọ́jọ́ tòní mo dẹ̀ tún wá fẹ́ fi àkókò yìí mo fẹ́ fi kí gbogbo àwọn olólùfẹ́ wa gbogbo tí wọ́n nífẹ̀ẹ́ Yorubanation tí àjọ ń bára wa lọ nínú ìrìn àjò yìí ohun kan ni mo kàn fẹ́ mú jáde tó fa conference tí a wà nù rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ náà ni mo kí bàbá mi Ológunlolúwa
akọni ọkùnrin ọmọ ọwọ́ ọmọ ẹkùn mo kí wa olórí ọ̀dọ́ ní gbogbo diaspora pátá wá kí brọ́dà mi ò méyọ̀ mo kí yín ẹ kú iṣẹ́ takuntakun mo kí president wa home based media ìyẹn bàbá wa lẹ́kìtì mo kí gbogbo ẹ̀yin àgbààgbà pátá nínú sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ ṣé mo dúpẹ́ o ẹ̀yin èèyàn mi ohun kan tí mo kàn fẹ́ mú jáde tí mo fẹ́ sọ fún gbogbo àwọn ọmọ kóòtù òjíire tẹ́yin náà bá wò ó ẹ rí i pé ìrìn àjò Yorùbá nation yìí bàbá wa Professor Banji Akintoye wọ́n ti ń gbé ìrìn àjò yìí bọ̀ láti ọjọ́ tó ti pẹ́ kó tó di pé Olúwa ṣẹ̀wá bá wọn fẹ́ lójú tẹ́ bá dẹ̀ tún wo ìgbà tí àwọn ọmọ kéékèèké irú mi ń sìn tá ti ń fọ́lò kíní ó ti ń lọ síbi ọdún mẹ́rin ó lé báyìí tá ti wà lẹ́nu ẹ̀ ǹjẹ́ ẹ mọ ìdí pàtàkì tí ò tí ì jẹ́ kí àwọn bàbá wa láti YSDM àwọn ìyá wa láti inú Yorùbá World Media Organization àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó jójúlówó àti gbogbo àwọn àgbààgbà tá a jọ ń jàjàǹgbara tá a wà lórí ìkànnì yìí ǹjẹ́ ẹ mọ ìdí pàtàkì tí ò tí ì jẹ́ kí a kó agbádá wa sílẹ̀ tí ò tí ì jẹ́ ká sọ pé torí pé bàbá wa Tinubu ti wọ́bẹ̀ o ẹ̀já dá kínní ẹ̀já dàdúró inú mi dùn pé bàbá wa Professor Banji Akintoye ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ohun tó jẹ́ kí ìjàǹgbara yìí tó túbọ̀ jẹ́ kó mu wá lómi tó túbọ̀ jẹ́ kí ara wa ó yá gágágá láti máa tẹ̀síwájú nínú ìrìn àjò yìí ẹ̀yin èèyàn mi tẹ́ wà nínú ilé ìjẹ́ mọ́ ó ní pé ọdún 8 ni Buhari lò lórí ipò inú ìpayín keke àti ìdààmú àti ìyà òun ni gbogbo ọmọ Yorùbá wà pátápátá bẹ́ẹ̀ ni ìpànìyàn ń pọ̀ lójoojúmọ́ ní gbogbo ọdún 8 yẹn tá a fi lò ó now bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n wọ bẹ́ẹ̀ ń sìn tá a rí pé ọmọ Yorùbá ni bàbá ń gbìyànjú wọ́n ń ṣe dáadáa wọ́n ń ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe ní agbára wọn ṣùgbọ́n tẹ̀yin náà bá wo ibi tẹ́ ẹ wà báwo ni atẹ́gùn bàbá yẹn báwo ló ṣe fẹ́ sí yín tó ǹjẹ́ ó fẹ́ kàn yín lára ǹjẹ́ ó mú ìyà kúrò lára yín ǹjẹ́ ó mú òṣì kúrò ní ayé yín àwọn nǹkan wọ̀nyí ní gbogbo àwọn àgbààgbà tí ẹ bá pàdé lórí ìkànnì yìí lónìí àwọn nǹkan wọ̀nyí ni ò jẹ́ kán dáwọ́ dúró ìyẹn ní ìkejì ni wípé tí bàbá Bọ́lá Ahmed bá wá ṣe bẹ́ẹ̀ ọdún 4 ló fẹ́ lò bóyá ọdún 8 ló fẹ́ lò tó bá wá kúrò ń bẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí àwọn ọmọ aládé kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ kóòtù òjíire tí ẹ bá rántí ní ọjọ́ bíi 2 sẹ́yìn bàbá wo lóye ọmọ Adéyẹmọ sọ ọ̀rọ̀ kan ó ní gómìnà kan ní Ògùn state Dàpọ̀ Abíọ́dún ó láwọn Fúlàní ń yọ lẹ́nu nínú igbó ó ló jáde ó sọ pé tóun bá rí ẹni tó dàbí olóyè tó lè wá bá òun lé àwọn Fúlàní yìí bàbá lọ ọbẹ̀ ó lọ lé àwọn Fúlàní yẹn kúrò nínú igbó ǹjẹ́ ẹ mọ̀ wípé ìjọba Tinubu ìjọba Buhari ńgbà yẹn ó fẹ́ fi mú arákùnrin yẹn dánrin látàrí wípé òun ló kó àwọn pípù yìí sínú igbó fún wa now tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá wá kúrò ńbẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí àwọn ọmọ aládé kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ilẹ̀ wa ọjọ́ bíi 2 kan lẹ gbọ́ tí wọ́n sọ wípé bàbá kan wọ́n do ògùn sínú oko rẹ̀ àwọn Fúlàní náà ló tún sọ pé ó do ògùn sínú oko wọ́n tún wá wọ́n mú bàbá lọ láyé ìgbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni o ṣe rí pé oko ẹrú Buhari ò tí kúrò nínú ayé wa òun lẹ ṣe rí àwọn bàbá tí ẹ ń wò lórí ìkànnì yìí lónìí láti YSDM ní láti World Media ní láti ọ̀dọ̀ bàbá wa Akintoye ní bàbá gan tún jòkó tì wá tó fi hàn sí wa wípé ìyà yìí òun gbọ́dọ̀ gbà kúrò lára wa torí pé kò sí òkú kankan fún wa ní ọjọ́ ọ̀la láì jẹ́ wípé a kúrò nínú òṣì àti ìyà tá a jọ wà yìí ìdí nìyẹn o tá à tí ì fi káwọ́ sókè o tá à tí ì fi sọ fún yín pé a ṣe mọ́ torí pé ohun tí tẹ́ bá wo Yorùbá nation no going back ṣẹ́rí no going back yẹn orí bí ìmùlẹ̀ orí bí nǹkan tá a ti bá àwọn onílẹ̀ múlẹ̀ pé no going back yẹn o a ní padà sẹ́yìn so ọ̀rọ̀ ní no going back yẹn ó dẹ̀ nítumọ̀ sí gbogbo àwa tá a bá ń pè é fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ bá wà nílé tẹ́ bá ń wo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àbí tẹ́ ń wo àwọn bàbá wa kì í ṣe gbogbo wọn lẹ́tí rí o àwọn kan ń bẹ lábẹ́lẹ̀ tí wọ́n pé wọn ò lè gbójú jáde ṣùgbọ́n tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun bí ìran wa ṣe máa kúrò lóko ẹrú ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wá ń wò wá ohun kan la wá ń béèrè lọ́wọ́ yín àbí tá à ń tọrọ lọ́wọ́ yín ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́ ohun kan là ń béèrè lọ́wọ́ yín ohun tá a dẹ̀ ń béèrè lọ́wọ́ yín ò ju wípé ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan ẹ jẹ́ kí gbogbo wa máa pariwo Yorùbá nation yìí nítorí pé tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá kúrò lórí oyè ẹ̀yin èèyàn mi kó má lọ jẹ́ mass burial fún gbogbo wa
so ìdí nìyí tá a gbọ́dọ̀ dìde ń sìn láti jọ káràmáìsì kí ọ̀rọ̀ Yorùbá nation yìí kájọ máa pariwo lógúnlógún kájọ máa pariwo lọ́gbọ̀nlọ́gbọ̀n kẹ́ẹ̀dẹ̀ máa fi àdúrà ran àwọn bàbá wa gbogbo tí wọ́n ń ṣiṣẹ́ yìí lọ́wọ́ torí pé ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ wọn ni àkọ́ṣẹ́ ló ń ṣe o ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi nílẹ̀ Yorùbá ẹ jẹ́ á dìde nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ tiwa àti ìrandíran wa tó ń bọ̀ lọ́nà ohun kan tí mo kàn ní kí n sáré ṣàlàyé fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá rèé ká ní lọ́kàn kó máa rókàn lọ́kàn wa kò sí ọjọ́ ọ̀la fún wa láì jẹ́ wípé a gba Yorùbá nation yìí gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà wa kí ìyè ayérayé kó lè jẹ́ ti ìrandíran ọmọ wa táwa bá dàgbà tá a bá lọ tán tá a bá fi ilẹ̀ á dára fún wa o gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá á ṣeé ṣe fún wa o gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá lágbára Elédùmarè ẹ̀yin èèyàn mi ẹ má bínú sí mi wípé mo gba àkókò yín díẹ̀ ọ̀rọ̀ yẹn kàn ká mi lára náà ni ó ká mi lára ni ẹ ṣeun mo dúpẹ́ ẹ jẹ́ ń sáré lọ ẹ jẹ́ ń tara ṣàṣà ẹ jẹ́ wá lọ pé bàbá wa tó jẹ́ olórí ọ̀dọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ máa pè tẹ́ máa sọ báwo ló ṣe ń lọ wọ́n máa já yín sí ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí n sáré pè wọ́n àwọn náà lọ́rọ̀ láti bá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá sọ máa fi àkókò yìí máa pe comrade Omeyo bàbá tẹ́ bá wà ńbẹ̀ ẹ bá wa ṣí aṣọ lójú òpó ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá orí yín o kẹ́ bá gbogbo ọmọ Yorùbá sọ ẹ ṣé púpọ̀ o. ẹ ṣeun gan sa olóòtú onísùn kò ní rẹ̀yìn mo kí ẹ̀yin bàbá mi mo kí ẹ̀yin ìyá mi mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáláyé orúkọ tèmi ni comrade Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá Ọmọ́tóyọ̀lé tí gbogbo èèyàn mọ̀ sí comrade Omeyo ṣe ti rí báyìí pé wọ́n ní àrìnpọ̀ ọmọ ejò òun ló máa ń jejò níyà tí gbogbo wa bá jọ rìn papọ̀ a máa débi tá à ń lọ mo fi àsìkò yìí ẹ má bínú nítorí mo sáré jump sọ̀rọ̀ tí mo fẹ́ sọ mo fi àsìkò yìí kí bàbá mi emeritus Professor Banji Akintoye Ọlọ́run àtúbọ̀ wà pẹ̀lú yín ẹ pẹ́ fún wa ẹ ti dàgbà ẹ dògbò ẹ fọ́ pawú ẹ tẹ́tí fọ́ pawú ẹ fòrìdì jòbì agbára Ọlọ́run bẹ́ẹ̀ náà ni mo kí bàbá mi Ọ̀túnba Adémọ́lá sà mo kí yín mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o tí wọ́n jẹ́ vice wa ní YSDM Ọlọ́run adẹ́túbọ̀ wà pẹ̀lú yín mo kí gbogbo àwọn tó jẹ́ world media mo fi àtàrà ìyá mi Dr. Zabi mo fi kí gbogbo àwọn world media pátápátá bẹ́ẹ̀ náà ni mo fi àtàrà bàbá Èkìtì mo fi kí gbogbo àwọn home based media ẹ kú àdúró tì wá Ọlọ́run adẹ́túbọ̀ wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe fẹ́ kílẹ̀ Yorùbá parun gbogbo nǹkan tó ń mí àti nǹkan tí ó mí nínú nǹkan yìí kò ní dojúrú lágbára Ọlọ́run ọkàn yín á dẹ̀ balẹ̀ lóòótọ́ bí kan tí bàbá mi àròlé abatẹ́ntẹ́n tí wọ́n sọ wọ́n ní pé àwa ọ̀dọ́ ni ògo ọjọ́ ọ̀la kí ni àwa ọ̀dọ́ ògo ọjọ́ ọ̀la yẹn kí la wá ń pètò sílẹ̀ fáwọn ọmọ wa táwa ti bí nǹkan tó yẹ pé àwa tó yẹ pé a bímọ tó yẹ pé àwa fúnra wa ò ráǹfààní yẹn jẹ ṣóyè yín bẹ́ẹ̀ ok kí ni nǹkan tó yẹ kó wọn fi wá dá wa kí ni ìdánilójú wípé àwọn ọmọ tá a bí máa wá rí jẹ tí àwa tá a bá jẹ́ bàbá wọn tá a bá wá lè jà ìjà yẹn nísìn kí wá láǹfààní so òun ló fi jẹ́ pé à ń fi àsìkò yìí pé irú ìpàdé tí a fẹ́ pè yìí torí pé mo fi tọ̀wọ̀tọ̀ mo fi kí ọ̀gá mi bàbá mi prophet Ayọ̀délé Ológunlolúwa mo kí yín kò ní sún yín kò ní rẹ̀yìn òun ló fi jẹ́ pé èmi àti wọn àjọ jókòó a béèrè lọ́wọ́ ara wa pé kí ni nǹkan tá a rò pé a lè ṣe torí pé tá a bá sọ wíyá pé ṣé a ní olórí lóòótọ́ a ní àwọn bàbá wa a ní àwọn ìyá wa ṣùgbọ́n ṣé a ní wọn àbí ṣé àwọn tẹ̀ wá ní wa lọ́kàn àbí wọn ò ní wa lọ́kàn tá a bá wá ní pé à ń wò báyìí pé ó dìgbà táwọn bá tó sọ̀rọ̀ káwa tó sọ̀rọ̀ kí wá láǹfààní òun la fi wá jọ jókòó papọ̀ tá a fi jọ rò ó tá a mú tù tá a sọ di méjì tá a fi ní pèsè a gbọ́dọ̀ sọ fún gbogbo àgbáyé stand àwa ọ̀dọ́ ní diaspora ni àbí nílé so òun ló fa ìpàdé tí a pè yìí so mo dẹ̀ gbàgbọ́ pé lágbára Ọlọ́run tá a bá máa fi parí ìpàdé yìí in fact ẹ máa mọ̀ pé yes Ọlọ́run dá Yorùbá pípé Ọlọ́run dá wa pípé àti pé ń ṣe Yorùbá àti tó jẹ́ kó dàgbà tó jẹ́ ọmọ Yorùbá ọlọ́gbọ́n ni wọ́n onímọ̀ ni wọ́n olóye ni wọ́n onírẹ̀lẹ̀ ni wọ́n dẹ̀ máa ń bọ̀wọ̀ fágbálàgbà despite tabarí pa àwọn bàbá wa ń fìyà jẹ wá àbí àwọn ìyá wa ń fìyà jẹ wá
ní sọ torí wọ́n fìyà jẹ wá kan wá ó ṣèwọ̀ kí wá rọmọ tó yẹ kó máa ní pé òun nà yẹ àbó gbà yẹ lójú àbí bí ó tẹ̀ tó wá ń ṣépè fún yẹ kò possible àfi bí àpọ̀ ọmọ yẹn bóyá wọ́n gbé wá láti ilẹ̀ Ìgbò àbí ilẹ̀ Haúsá. So tó bá tá bá ń sọ nípa culture tradition tó jẹ́ ti Yorùbá ẹ mọ̀ wípé Ọlọ́run dá Yorùbá pé torí pé láti pín níṣí ni àwọn ìyá wa àtàwọn bàbá wa tí wọ́n ti fi ọ̀wọ̀ but ẹ máa ń fi ìbẹ́ ń pé níṣe ni Yorùbá ń bẹ̀rù but ọ̀wọ̀ wọn máa ń bọ̀wọ̀ ni kò ń ṣe bí wọ́n pé à ń bẹ̀rù but tí bá máa sọ lọ́rọ̀ rẹ̀ máa ní pé láti kéré ni wọ́n ti fi ìbẹ̀rù yẹn sí wa lọ́kàn ṣùgbọ́n ìbẹ̀rù tí wọ́n fi sí wa lọ́kàn yẹn wọ́n fi ń jẹ́ ká máa wo òye látara òye tá a bá wá ń wò yẹn òun la máa bá ṣe máa dealt with any situation any problem tó bá fèsì wa so òun ló fi jẹ́ pé máa rí wípé despite wípé tá a bá wo bí àwọn bàbá wa bóyá bí àwọn Afẹ́nifẹ́re ni o àbáwọn tó ń claim àbíbírú bàbá Tinubu àbáwọn tó yẹ kí wọ́n ṣàn claim pé àwọn jẹ́ tọ́rẹ́ pé àwọn bílíọ̀ pé àwọn wà ní politics tó ṣe ń ṣe àwọn ọmọ Yorùbá gbogbo wa kò yẹ ká máa fojú rí wò wọn but despite that tó wá padà tó wá wò lẹ́lẹ́kejì pé ẹni tí ó ń ṣe burúkú lè ní ó lè padà wá ṣe dáadáa lọ́la nítorí ẹ̀ kí ni nǹkan tá a máa wá ṣe ni pé àwa pè wọ́n sí àkíyèsí tá a lè fẹ́ pè yẹn kò mí ní wípé ó wá mí nípa tó wá fi dá wọn a fẹ́ jẹ́ kí wọ́n mọ stáǹdì àwa ọ̀dọ́ abínibí ilẹ̀ Yorùbá wípé wọn ò lè ta wá sóko ẹrú nítorí ìfẹ́kùfẹ́ titi wọn wọn ò lè ta wá sóṣì nítorí ìfẹ́kùfẹ́ tiwọn wọn ò lè sọ wá di aláìmọ̀ kankan ṣe mọ́ nítorí ìfẹ́kùfẹ́ tiwọn torí pé tá bá wò tá bá ní pé asán pé a dìde nílẹ̀ Yorùbá bí a fẹ́ tó pa fẹ́ máa jà a fẹ́ máa ṣe òṣèlú nílẹ̀ Yorùbá a fẹ́ ṣe láti fi protect ilẹ̀ Yorùbá ni kò ṣe ká tó máa fi máa pa ọmọ Yorùbá lára tó bá ti wá dípa tí fi ń pa ọmọ Yorùbá lára a lẹ́tọ̀ọ́ láti dìde láti sọ̀rọ̀ olófi jẹ́ pé mi àti bàbá mi Prophet Ológunlólúwa tá fi jọ jókòó tá fi wo wípé a gbọ́dọ̀ fi stop sìkìní a lot of things tó yẹ bí a pé wọ́n ń pe Yorùbá lórúkọ tí àdẹ̀ jẹ́ all in the name of their own selfish interest tí wọ́n believe pé àwọn fẹ́ nínú Nàìjíríà àwa fẹ́ sọ pé sẹ́ enough is enough lóòótọ́ àwọn bàbá wa nǹkan tí wọ́n gbé wa sí nkí ẹ̀ ni wípé on a diplomacy way náà ni èmi àti bàbá mi Prophet Ológunlólúwa tí a fi jọ ń ṣe tọ́lọ́run dẹ̀ fún wa ṣe mo wá gbàgbọ́ wípé lágbára Ọlọ́run ní nǹkan tí a fẹ́ sọ lénìí ó máa so èso rere nílẹ̀ Yorùbá ó dẹ̀ máa jẹ́ kí ìyípadà rere ó máa bọ́ sílẹ̀ Yorùbá torí pé wọ́n ní pé tó bá ń gbá mi lójú lénìí tó ń gbá mi lójú ọjọ́ kan lèèyàn máa kọ̀ so nísìnyí báyìí eléyìí tí a fẹ́ sọ yìí a sọ pẹ̀lú rẹ̀lẹ̀ ni inú mi dẹ̀ dùn gbogbo àwọn tó jẹ́ àwọn bàbá wa tí wọ́n wà nínú Yorùbá nation bí àwọn tó wà ní bàbá wa emeritus bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ bàbá wa Ọ̀túnba Ọlá gbogbo wọn láti gbé sí láti fi kíní ẹ̀ hàn tí wọ́n dẹ̀ rí pé ẹ̀yin ọ̀dọ́ in fact bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yìí kalẹ̀ bó ṣe yẹ kó ṣe rí nìyẹn kò sí bí wọ́n pé à ń bú anybody bá a kàn jẹ́ kó yé wọn ní pé stand àwa tá jẹ́ ọmọ Yorùbá tó bá jẹ́ pé lóòótọ́ we are the stakeholder tó bá jẹ́ pé lóòótọ́ we are the true indigenous the son of the soil definitely bí nǹkan tá a fẹ́ sọ yìí ó gbọ́dọ̀ so èso rere lágbára náà nílẹ̀ Yorùbá torí wáì ní pé èyí tí wọ́n fi jẹ ìyàtọ̀ fi jẹ́wọ́ ti tó gẹ́ òṣì tí wọ́n fi jẹ́wọ́ tó ti tọ́ ti fi tawọ́ ti tó gẹ́ torí pé àwa ń jẹ̀yà yẹn nísìn mo gbọ́ news kan lè nítọ́ ní pé wọ́n ní kí wọ́n gbé oúnjẹ làbí akínní kan tons a kò máa ń gbọ́ tons yẹn nu rédíò ni ṣíbà common small cup kò ní bọ́ sọ́wọ́ ọmọ Yorùbá especially wọ̀dọ̀ wa ní south west níbí bẹ́ẹ̀ kẹ́ la máa sọ pé wọ́n gbé fún gbogbo Nàìjíríà so ó ti fi hàn wípé wọ́n ń jẹ́ kó máa yé wa wípé nígbà táwọn bá fi pa yín dáadáa táwọn fìyà jẹ yín dáadáa tí ẹ lágbára mọ́ tẹ́ ìjà mọ́ ọkàn mọ́ tí ẹ pé kọ́mọ́ ìbùnkẹ́ tó ní $1 lápò báyìí ẹ máa tọrọ ni ṣẹ́rí pé wọ́n ti sún wa dé stage yẹn èmi dẹ̀ sì máa ń sọ kíní ti bẹ̀rẹ̀ láti ìgbà tó dípa ti gba independent which is on 1960 kí ni wọ́n sọ ń bẹ̀ ni wípé will prevent Nigeria as an estate for their forefather Uthman Fodio tani Uthman Fodio bàbá àwọn Fúlàní ni ó wá ní pé those people that they thought they are intelligent they are brilliant ní gbogbo ìgbà tó yí Amadu Bello ń sọ statement ìtẹ́bá rántí bàbá olówó ń gbà yẹn bàbá tí wọ́n tún gbogbo south west ṣe tó jẹ́ pé a tún yá orílẹ̀-èdè míì à ń yá wọn lówó
wọ́n wá rí wípé kí làwọn èèyàn lè ṣe pẹ̀lú àwọn ẹni yìí, especially àwọn táwa ní south west. Wọ́n wá ṣe pé àwọn máa render wa useless. Àwọn tó bá rí pé bí yẹn ti pa tíyà yẹn ti mú wọn, tó dẹ̀ rí pé wọ́n lágbára, tó rí pé wọ́n lẹ́nu, àwọn máa pè wọ́n, àwọn máa dialogue pẹ̀lú wọn, àwọn máa wá lò wọ́n against àwọn èèyàn wọn. Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Ẹ̀rí gbogbo àwọn tó pera wọn ní gómìnà tó represent Yorùbá, ẹ̀rí gbogbo àwọn senator tó represent Yorùbá, ẹ̀rí gbogbo àwọn tó jẹ́ àwọn councillor tí wọ́n represent Yorùbá, ẹ̀rí pé wọn ò ní voice fọmọ Yorùbá mọ́. Kí nìkan tó ní interest lórí pé bàbá wa lókè, our boss lókè, and as well àpò títí wa, which is their own selfish interest. Nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí nìyẹn. So ló fi jẹ́ pé wá wò pé enough is enough for all this. Ẹ máa rí pé bọ́lá wọn ṣe dá wa Yorùbá, ẹ máa rí pé àyàtọ̀ gidigidi. Tó bá yẹ pé bí irú àwọn tó jẹ́ àwọn ọmọ Haúsá ẹ̀ ti rí tí wọ́n ti bọ́ sí ìgboro tí wọ́n ti máa dà lóru. Tó bá jẹ́ bí irú àwọn ẹ̀ tí wọ́n máa ba nǹkan jẹ́, but àwọn bàbá tiwa ò kọ́ wa bẹ́ẹ̀. Ọ̀nà tí wọ́n kọ́ wa yẹn, ọ̀nà ẹ̀ náà ni à ń tàn. Tó dẹ̀ pé mo dẹ̀ gbàgbọ́ pé ọ̀nà ẹ̀ ó máa láòdù ju gbogbo bí ẹ̀mí ká lọ máa dà lóru lọ. Tèmi dẹ̀ gbàgbọ́ pé lágbára Ọlọ́run máa fún wa ṣe. Èyí tí wọ́n sọ àwọn obìnrin wa lólóṣó tí wọn ò níṣẹ́, tó yẹ pé grooming gan wá lọ gba grooming gan, èmi ṣe ló máa lọ máa ṣe, á lọ máa báyọ̀ sùn kó tó rí 2,000 naira kó tó dé kó máa rí san láti lè dá. Bẹ́ẹ̀ kẹ̀ làwọn tó yẹ kó dẹ̀ ń yá wọn lówó yẹn, bóyá grooming ni àbí lápò ni. In fact, bọ́n ṣe ń ṣe àwọn ẹni tó yẹ tó ń yáwó lọ́wọ́ wọn, wọ́n máa ń ṣe wọ́n ní ṣe bẹ́ẹ̀ pé àbí ẹni tó yẹ pé àwọn tó ń yáwó lọ́wọ́ èèyàn, báwọn tó yẹ pé wọ́n ń yáwó lọ́dọ̀ wọn ṣe ń ṣe wọ́n, ẹ̀rí bó in fact tó bá dìgídà rẹ̀ fẹ́ kí wọ́n máa ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. That is why la fi ń clamoring fún Yorùbá nation. So nísìnyí ilé ìta fẹ́ wá ṣe ni pé a fẹ́ wá sọ stand wa. So mo dẹ̀ fi àsìkò yìí tún kí bàbá mi Prophet Ológunlolúwa fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, torí pé àwọn àtẹ̀mí in fact iṣẹ́ yẹn ó ṣiṣẹ́ gidigidi. So mo dẹ̀ gbàgbọ́ pé lágbára Ọlọ́run a máa deliver to the fullest, torí pé we are working tirelessly and sleepless fún pé ṣe Yorùbá nation must be actualized. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run. So ẹ ṣé gan lótú, odò agbéwà kò ní gbọ́dàlẹ̀. Ẹ ṣé gan ni o bàbá mi, comrade Omeyo, God bless you. Mo kí bàbá wa àrólé 1010 wípé a kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Ọ̀rọ̀ ní àrólé 1010 ọ̀rọ̀ náà sọ. Ọlọ́run ní jẹ́ kí ẹ sọ̀rọ̀ tán. Gẹ́gẹ́ bá ṣe sọ wípé kó wá ti dájọ́ kó àwẹ̀ wá ti di àjọgbà. Àwọn ẹlòmíì lè máa wò gan pé kí ló ń káwọn pípù yìí lára, torí pé kí ni aráàlú òyìnbó ló pọ̀ jù nínú struggle ìtabáníkà sọ lótìtọ́. Aráàlú òyìnbó ló gbárùkù tí, aráàlú òyìnbó ló tún support láti lè jẹ́ àwọn tó wà ní Nàìjíríà síta. Àwọn tó wà nílẹ̀ Yorùbá ẹ máa rí pé bàbá wa Akintoye náà, àwọn náà aráàlú òyìnbó ni wọ́n lọ retire nílé ni. Because ó ní tó bá ń gbé nílùú kan, ó yẹ kó rí àwọn nǹkan tó bá da kan bẹ̀ láti fi ṣe ẹ̀kọ́ tí wọ́n gan lè fi ṣèkòwé láti mú lọ sílé. Tó bá jẹ́ òyìnbó ni, ó rẹ́dì láti fi iṣẹ́ sílẹ̀. Ẹ̀múyẹ òyìnbó tó ti lọ Sunday social torí pé ó lọ gbé flag fún Palestine. Kókàn tí ẹ̀jẹ̀ yẹn lòun ṣe tọ́lọ̀ máa fi gba ẹ̀mí òun, ó pè òun. Kóun má jẹun yó dáadáa, ó pè òun. A rí òyìnbó tó ń ṣe, a rí ọmọ Palestine tó ń ṣe. Ṣé mo pé táwa náà wá ń ṣe yìí gbà yẹn, a fi ń proof wípé a kì í ṣe ọmọ àlè. A dẹ̀ tún proof wípé alára ẹran ni wá, a ní woman feeling. A fẹ́ káwọn èèyàn wa kán lọ máa ṣàlẹ̀ jẹ nínú àtàn tó ló ti fẹ́ débẹ̀ báyìí sìn. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tì wá. Ọlọ́run ti fún wa ṣe ná, àṣeyọrí ló kù báyìí. Ọlọ́run á jẹ́ ká ṣàṣeyọrí. Lágbára Ọlọ́run ojú òní tì wá. Mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wa, ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, olórí oko, nílé lóko, àtìlẹ́yìn òdì tán jẹ́ olórí àwọn youth, bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa. Ẹ kú àìsùn, ẹ kú àìwo, àwa mọ̀ lóore, àgàgà ní orí àwọn ẹgbẹ́ yín náà ní mega rally, àwọn mega rally náà. Àwọn náà sùn ọ̀wọ́ náà, à ń ríṣẹ́ ribiribi tẹ́ ń ṣe fún ìran ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí nǹkan tí mo máa ń sọ wípé àwa tí a gbójú jáde, àwa lè rí o, àwọn kan wà tó ń gbójú jáde. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa Professor Banji Akintoye, àwọn bàbá wa Ọ̀túnba Adémọ́lá, gbójú jáde bọ̀, wọ́n ń ṣiṣẹ́ ribiribi,
àwọn dẹ̀ ló ń rán wa ń ṣẹ́ wípé bí báyìí ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ níbi báyìí ẹ má sọ̀rọ̀ níbi báyìí ẹ fi bí báyìí sílẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ò ní dàlú wa láyà gbogbo wa pátápátá Ọlọ́run ò ní dàlú wa láyà. Mo pe bàbá mi Ológunlolúwa tẹ bá wà ńbẹ̀ ẹ bá wa gbé báírò àti pẹ́ẹ̀nì kẹ́ bọ́ sí ojú gbangba ká gbọ́ nǹkan tí ẹ gbé wá fún wa kó tó di wípé a ní kẹ́ bọ́ sójú òpó. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí YouTube lórí ayélujára níbikíbi tí ẹ bá ti lè bá wa pàdé ètò yìí a fi Ọlọ́run tó láyé tó lọ́run tó a fi bẹ̀ yín ẹ bá wa pín ètò yìí ẹ bá wa láìkí ẹ gẹ́gẹ́ báyìí ní ikú wa ti dájọ́ kú àwẹ̀ wa ti dájọ́ gbà ẹ jẹ́ ká jọ ṣe káwọn kan máa náwó àwọn kan ná ara àwọn kan náà ń tẹ láìkì lórí YouTube àwọn kan náà ń ṣe àjọ ń ṣeṣẹ́ yìí náà ni èèyàn kan ò lè dá. Àkókò yìí mo kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ̀kan sí ní lóko àti ní ẹ̀yìn òdì mo kí gbogbo àwọn ìyá mi ẹ̀yin bàbá mi níbikíbi báwo kẹ́ wà tẹ́ ti ń gbọ́ wa ní àkókò yìí mo wá kí gbogbo ẹ̀yin ojú ẹgbẹ́ mi ẹ̀yin tí mo tẹ́ jù mí lọ àtẹ̀yin tí mo jù káàkiri ẹ ṣé gan ni mo kí yín mo wá kí mo fi àkókò yìí mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí a jọ ń ṣiṣẹ́ pọ̀ dáradára ọmọborí owó comrade ọmọborí owó tí wọ́n jẹ́ coordinator wa ní Republic of Dubai UAE United Arab Emirates. Everything to transfer between you and Awolowo at that time ẹ̀yin máa ń sọ fún wa gẹ́gẹ́ bí ìtàn pé nǹkan báyìí lẹ́yìn àtàwólọ́wọ̀ jọ ṣe nǹkan báyìí àjọṣepọ̀ bá lójú ọ̀la lẹ́yìn àtàwólọ́wọ̀ mo ní bàbá we today most especially me Prophet Ayodele Ologunloluwa I'm going to make it clear to the whole world when time comes nǹkan tẹ̀yin náà ṣe sà so which means with that event, there's no history. History will come after every one of us. No matter what you are doing, no matter whom you are today, no matter the position you occupy today, surely someone has been there before you and someone will be there after you also. So it means that no matter what you are doing today, history will come after you. So you are making an event today and which will totally become the history of tomorrow. So I plead to every one of us that we should try to make a good record today so that every one of people coming after us will be able to read it clearly. And the right word on our word will be able to what? To be clear to everybody as well. Thank you so much. Once again, thank you, Baba, our oracle of our time, Professor Emeritus, Professor Banji, Akintoye, and all our leaders that deserve the respect and the honor today. Thank you so much. We have so many leaders, but not all of them that deserve the respect. But we give the respect and the honor to people that do for, and which is all our leaders that are standing on this struggle with all our hearts. Thank you so much. Once again, my name is Prophet Ayodele Ologunloluwa, the Yoruba youth leader in diaspora. I go straight to the press today's press release and the press conference, which we invited everybody to listen, digest, another. And right now, we know that the program is transmitting on all over, and we want everything to be recording and publish it and share it to the others people to know exactly what is going on today. Today is the April 10th, 2024. Once again, my name is Prophet Ayodele Ologunloluwa, together with my brother Omeyo, which is the leader, the youth leader back home. Thank you so much. Declaration by concerning Yoruba youth stakeholders in the peaceful exit of Yorubanation from the failed country of Nigeria. We, the generation of concerned Yoruba youth stakeholders in the preservations and the liberations of the Yoruba people and nation, hereby issue this message to the current generation of Yoruba elders and the leaders whom God has given the privilege of speaking for the Yoruba people and national in the affairs of Nigeria. This message is issued from the deepest part of the Omoluabi upbringing to you, our Yoruba fathers and mothers, who by the grace of God brought our generation into the world and endow us with education and the skill
that should ensure successful life for each and all of us today, the world. Our dear parents, according to the best of the reliable statistics and the estimates, our generation, age of 18 to 50 years, is slightly over the 70% of the populations of all Yoruba people at home in Nigerian and in Yoruba diaspora worldwide. Because of your parental input into our lives, we, your Yoruba children and the grandchildren of this generation, age of 18 to 50 years, and the most educated people generations over the most educated generals of people in Africa. We arrive at this decision to issue this message to you because we are painfully concerned that you, our industrials and the parents, appears to the ignorance of all. Uncaring about and attentive towards our condition and our perspective and the suffering, which have been going on for many decades, now in the context of the countries called Nigeria. It speaks much for Yoruba notable and Yoruba spirit of the faithfulness and loyalty that you, Yoruba parents and grandparents, have constantly borne the greatest and the part of the concern for the upholding and the elevating Nigeria. Even the spirit of Nigeria's determined downward and the transition in the aspect of human endeavor. It is understandably that while giving Nigerians your best service, you have also pursued your personal benefit and the profit of the corruption, raiding, and the increasing chaos in Nigerian situation. What was ought and is hurting us, your children and the grandchildren, every painfully, that you never put any measurable importance upon the goods of your Yoruba people in the Yoruba nation in the people, particularly on your generation of Yoruba children and the grandchildren. Collapse of Yoruba economy and legacy in Nigerian collapse. In the outcome, you have allowed our Yoruba nation to slide down to the status of near slavery in Nigeria. You have allowed other people to degrade and even destroy our Yoruba nation heritage. And you have allowed the conditions to arise in which your own children and the grandchildren have nothing to hold in Nigeria. Hindering and without the resistance of the individual and the collective, the qualities of Yoruba nation educational system has been destroyed. The teachings of the history of language was prohibited and our schools. The many business and the industry that are done and homeland up to the times of Nigeria independence have been made to shut down and perish. Every major asset of our nation, such as cocoa export institution, our privately created by the private and owned education and healthcare delivering institutions, even the university that our nation built with great love and design to be one of the best in the world. Our radio, televisions, and the stations, even our main sport, stadium, and etc., have been taken away from us and given to Nigeria. The most of these has been deliberately allowed to decline and perish. Our Yoruba people's spirits and enterprises have been almost totally crushed. Our Yoruba nation's ambition and agriculture, livestock, and the tree crops adventures of 1950th century have been perished. Our Okitipupa palm oil plantation and battery, once and the largest, and our Araromi Obu plantation, the second largest in Africa. Our project citrus plantation near Ijebu-Igbo and the Lafia Canning factory that has called its first in Ibadan have all been forced to be abandoned. Even the industries that our nation created as last as the 1970s and 1980s factories, Okitipupa, ceramic industry in Ifon, bridge factory in Ekiti, and others, are closed down.
Even our Guards Investment Corporation, with owning in the banking, real estate industries, break down and to sell some of its assets to non-Yoruba interests on top of it, and allowed to discriminate and decay and the strangulated economy. The excess of centralization of the political power, development management in Nigerian, footed in Nigerian by succeeding northern years from 1984 to 1999, destroyed the Nigerian economy through the competency government and destruction of the development initiative local level. And the cultural public corruption, all the making Nigeria the world most corrupt countries for years, and all these economic and social disasters before our years since 1990s of you, our parents, who are still leading in the affairs of Nigeria today. It is difficult. Historic and collapse of our Yoruba, the parents watch, yes, only to school, but this field of you are well and defined, and was much larger and stronger of Nigerian people. So, and why did other people succeed is bringing down your generation. Although important leaders of the economy, such as the farmer back, still solid, and the coordinating ministers for the and others are public. As the economy had collapsed from the president Buhari in May. The Tinubu inheritance, the bankrupt in running the country, that Nigeria can countries since 1998 revenue are being expended and the service. Therefore, the burden of Nigeria limited and absolutely caused a to 0.41%. Food, starving and beyond the range. Terrible hunger, grief, and the lives of people in all the religions of Nigeria, including Yoruba land, a numerous crowd are protesting in the streets and demanding that Nigeria be broken up. Of Yoruba people are swelling and crowd in the streets of Yoruba cities and towns. Such was so difficult to understand what the Fulani present in Nigeria. Because of this, have been never offered a word and opinion on the Fulani Nigeria, including your Yoruba homeland. Since the 15 to 2023, it is painful that because of the Fulani, disapprobation against all the Fulani and change meaning distrust in the Sahara belt of West Africa and the grassland in that belt, making Fulani castle the southward into Nigeria, Middle Belt, and the South
surprise me, because that is the view suggested that the Fulani be given to bring the Fulani attack to an end. But this explanation is parent and the floating force. The truth about what in Nigeria is that the current generation of non-Fulani let the Fulani achieve so many political success. Chairman of the public corporation, I'm so downtrodden in Nigeria. The Yorubanation youth leaders. Thanks to you and God bless you all. Thank you. Thank you, sir. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.